ẹ̀ ń sùn ni. wọn ò ní sùn. ká tó mọ̀ pé ẹni rádàràdà báyìí ni nígbà tá à ń bọ̀ ní kì í ṣe lò ń lérí tó ń lé kàn bẹ́ẹ̀ ni kò lè déyàn kan mú wàá kó mi sínú wàhálà báyìí. èmi mọ̀ lérí. ìbàjẹ́ pé mi náà mọ̀ ní kí n wo àkọsẹ̀jáyé rẹ dáadáa kó tó di pé mo tẹ̀lé ọ lóògùn ogun òkú orí. tógun wà kó ọ báyìí. èmi àti pé mo fura ń jọ̀hún níjọ́ mo ti gbé kúlẹ̀kẹ́ wò tọ́tí mi náà kọ́ ọ báyìí mo dé àti dé láyọ̀ àìmí àti ẹ ọ̀dọ̀wọ́ ọlọ́ọ̀ni àmọ́ wọn ò sì dé láyọ̀ torí ọmọ ajá ìkúsíkìlì wò wọ́n mọ̀ ọkùnrin làdá èmi kíní burúkú ìmọ̀jagun kiri yìí ṣọgbọ́n ìgbà tiẹ̀ ní ọ̀sán mi. o porí burúkú tí ń bẹ lórí ẹ tẹ́lẹ̀. sájà ń bọ́nú ilé ní bá bọ̀ olódò ọgbà pé ọkùnrin làdá ṣọgbọ́n èmi ẹ ṣẹyẹ tí ké ń gbòdò tí ìkélé ẹrù ààrẹ bẹ́ẹ̀ tó ń lọ lẹ́dọ̀dọ̀lẹ̀ èmi. ẹ tún lọ́rọ̀ àti sọ ni ẹ lọ́rọ̀ lẹ́nu láti sọ. mi ò sọ̀rọ̀ ní tèmi o. ẹ wọ àwọn ọmọ òwe dání kó dé èèyàn. àwọn òde ilé sẹ́ni àwọn òde sẹ́yìn àwọn òde sẹ́yìn ẹ̀yìn wèrè. ẹjọ́. wọn ò dẹ́sẹ̀ ẹ wọ́n àwọn wèrè. wọ́n gbé ààyè mi. wọ́n ní ìmọ̀lẹ́ àwọn òde sẹ́yìn. ẹjọ́ àwọn òde sẹ́yìn. ẹjọ́ àwọn òde sẹ́yìn. ẹnu ẹsẹ̀ ẹyin síta ẹnu ẹsẹ̀ ẹyin síta. ẹnu ẹsẹ̀ ẹyin síta ẹnu ẹsẹ̀ ẹyin síta. ẹ kò wọjú orí mi. ẹjọ́ òde tèmi. ọjọ́ orí rẹ̀ dà. ara ni ó pa. ẹ wo ó ń ṣàánú yín ni o. wájú pé mo ń ṣàánú yín. ẹlẹ́mú fi àjẹ mí. ààrẹ bẹ́ẹ̀ tó ń lẹ̀ lẹ́dọ̀dọ̀lẹ̀. ọlọ́run láti rà. ó ti. lọ́sẹ̀ rẹ̀. wọ́n ẹ di ẹsẹ̀ yìí. bẹ́rẹ̀ wà bí ẹsẹ̀ yìí bẹ́rẹ̀ wà bí lọ́sẹ̀ rẹ̀. mama lọ́sẹ̀ rẹ̀. ẹsẹ̀ tí mo ti sí gbẹ́rẹ́ sí lásìkò ogun kíríjì ní ndè yìí kò mọ̀ fà kúkú ọ̀wọ̀wọ̀ ní ìró. eré ìtajà gbogbo ọdún sẹ́yìn rẹ̀ fàájì rẹ̀ sí. bàbá mi. láti bàbá rẹ̀. ó ọmọ bàbá rẹ̀. ó ọmọ bàbá rẹ̀. mo fẹ́ràn ìyàwó àtọmọ mi bẹ nílé. ó lóògùn mọ́. ṣé ó lóògùn mọ́. èmi ò kúkú lóògùn tèmi olóògùn èmi olóògùn dẹ́kun èmi olóògùn ọlọ́mọ ní. ẹ kíyà ẹ̀yà káàbọ̀. ara ni ó pa yín. àrífín ńlá ẹlẹ́mọ tí wọ́n bá lómi ní òsì ẹja jiná á sọ pé rọ ni wọ́n ní tí wọ́n bá rán ní í ṣe ẹrú àti tọmọ jẹ táwọn aráàlú mi tí wọ́n bá ti ń tẹnu sánmọ́sánmọ́ tí wọ́n ń sọ̀rọ̀ sí mi sọ yẹ kí wọn náà pẹ̀lú ọ̀bọ jẹ ko. èmi. nnọmọ tí ẹ̀rí ọba wí o wọ́n ní bọ́mọdé ọba bá ìtàn yóò bá rọ̀ bá bẹ́ẹ̀ ni bàbá ńlá rẹ ìran wọn bí wọ́n ṣe mọ́ ṣe nu. bàbá mi. bẹ́ẹ̀ máa sọ fún wa. ológun kú bàbá kan ti yẹn kú òjò lè yàn kú ìwọ ọmọ àlè ni wọ́n rú ọ wálé wa ni wọ́n rú wálé wa ni kóbó kóbó mi. kóbó yọ lápá kejì. ọ̀dà kó. yé ṣàánú mi o. yé. àwọn gbàgbà mọ̀sálásí wọ́n bọ̀ wọ́n bọ̀ ìwọ náà kọ́.
lọ bá dìbò di ọrùn lóde mi. ẹlẹ́mọ̀ ojú burúkú mọ̀mọ́ wájọ yìí ó ẹlẹ́mọ̀. Ká mú wá ní. Ìyá olóró náà ẹ̀pọ̀ ọjọ́ mẹ́ta ẹ lẹ́ ẹ̀sùn làásìgbò àwọn ọlọ́tẹ̀. Ṣé kò sí tí mo fi rí yín o àbí àrùn sí mi ni. Ó tí o ìran bíi ti bó o wọn ò rán wa kò sẹ́ńtọ́ náà wá ìfẹ́ tá a ní sí yín ló mú wa wá àwọn ò sí ń di ìbàjẹ́ a sì sí ń di ọ̀tẹ̀ àbí. Bẹ́ẹ̀ ni ìyá àwọn ìlú wọn kógun bọ̀ o a sì ní ká wá fi tó yín létí ẹ múra lẹ o ẹlẹ́dàá sì bá yín múra. Ṣé pé àwọn ará ìlú olódi òkúta lọ́hùn wọn ń kó gbọ́bọ̀ wá bẹ́mi olódàn. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ báyìí. dáńkéke dámọ́ wọn à ń kógun bọ̀ kọ́dà wọ́n ti lọ bẹ jẹgẹjẹgàn lọ́wọ́ ẹ̀ sí yín. Jẹgẹjẹgàn. Bẹ́ẹ̀ ni ìyá jẹgẹjẹgàn òkìrìbìtì ajagun bẹ́ẹ̀ níjàgbọ́n ọkùnrin wòwò bí ẹni wogi ìrókò. ń bọ̀. Ó dáa. Ó dáa. Ẹ ṣé. Ẹ kú dìde. Ẹ̀yà wá nǹkan ṣe ní o. Wọ́n wá nǹkan ṣe sí. Kíákíá wá nǹkan ṣe sí. Lọ́njà ń kó. Ìyá àwa nìkan tán ẹ mọ̀ ṣe wọn. Adúpẹ́ ìyá. A tún máa dọ́dọ̀ yín. Ẹ̀yà wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí o. Wọ́n wá nǹkan ṣe sí. A tún máa rí yín láìpẹ́ láì jìnnà. Ọ̀dà ẹ ṣeun o. Kábíyèsí o. Tàlàbí. Kábíyèsí o. Ó tó gẹ́ mo ní sùúrù tó wò mí Igba Oyin agbára ìlú yìí sọ̀rọ̀ mi ti yọ mo fẹ́ rí lọ́la kóòrùn ó tó wọ̀ bí bẹ́ẹ̀ kọ́ mọ̀lẹ́bí rẹ ni o ọ̀rẹ́ rẹ ni o ọmọ tó o bí ni o àti gbogbo ará pátápátá gbogbo wọn ní ẹ̀jẹ̀ tútù ìlú yìí. Kábíyèsí ẹ dákun kò sí ní tèmi nìkan lè dá ṣe ẹ̀yin ìjòyè ẹ má wò mí ràn ẹ dákun ẹ ṣàánú mi. ṣàánú rẹ kí ni ṣàánú rẹ kí ni ìtàkùn tó ṣàgbè ṣebí ń lo ṣèlégede ṣe bọ́ ọmọ bàbá rẹ lẹ́ni tá à ń sọ̀rọ̀ rẹ̀ ó fẹ́ sọ pé ọmọ nǹkan kan pa rẹ̀. wọn ò mọ nǹkan kan. irọ́ ni atẹ́gùn ti fẹ́ àti rí fòrò adìẹ o ọmọ nǹkan kan pa rẹ̀ ní ti kábíyèsí sì wí ni kò ṣe lọ́la. ẹ dákun. ọmọ ń pè. Wo Tàlàbí má wulẹ̀ sunkún àwọn 7 lára lọ àwọn 3 ló padà. ó sì sọ pé òun retí àwa 5 yòókù lọ́hùn tí ó dè mọ́lẹ̀ kọ́ ya yanjú ẹ o. wo Tàlàbí ẹlẹ́mọ̀ àti ọba lóró nǹkan olóòdàn ti so wọ́n lẹ́sẹ̀ ó so wọ́n lápá bí ẹran so ó wá ṣeéṣe kó ṣíjú àánú wò ẹ́ torí ẹ̀jẹ̀ ìwọ ló lè bá wa ṣe o. Tàlàbí níwòyí ọ̀la mo fẹ́ rí Igba Oyin náà bí bẹ́ẹ̀ kọ́ kókó ní gbómigbẹ́ ìfẹ́ mi. ẹ dákun ẹ dáadáa mi dákun kó sì bẹ̀.
wọ́n ní àbò ìdáwọ̀ ọ̀gá wọ́n ní báwo ni òde ìdáná ṣe rí olókun fún èkó okun fún àṣẹ inú kì í bọ́mọdé kò fowó dáná inú kì í bí àgbàlú kó fẹ́ yé di ìyá sako sọ́jà gbogbo ọ̀tọ̀ òkúlùmù fún ìbínú ọ̀gbọ́n yèlé ọmọ bọ̀ lọ́wọ́ rẹ o. táà bá tiẹ̀ jọ bọ́ọ̀ bá lè rí ọ̀tọ̀ èrí táà bá mọ̀ ọ̀sà òjìyàn lọ́bẹ̀ ọ̀sàrẹ̀ wọn dà sí ibò olódà ó ti gbàgbé ní pé ọlábọ̀lọ̀ lọ́bàjò àjò lóbi ẹkùn dúdú gbọ̀mọ̀ràn ẹkùn dúdú gbọ̀mọ̀ràn ńlọbi sẹ́nukọ́gi lóbi òpèrè lóbi támbà lórúkọ àwọn awòwòrò sàtà wọ́n tún gbèsè mi dé. ògùn yìí mi ajaga dídì oògùn. ọyá gbà kọ́ fi sara dédé. àìtorí kún dákun adakun tán ó di ti kún àìtorí ẹyẹ ọ̀sẹ̀rẹ̀ mọ̀gbó yẹnu ayẹnu tó di tẹ́yẹ ọ̀sẹ̀rẹ̀ mọ̀gbó. ẹnikẹ́ni torí ìdí fẹ́rẹ́pamọ́ ó di ti dín torí ọ̀rọ̀ gbọ́dọ̀ ó kọjá pápá àdàgbà pé gàdó ó kọjá gbọ́ wọn ká àfẹ̀rẹ̀sàgbàjá ló kọjá padà tọmọdé bá sùn báyìí tọwọ́ rẹ̀ bọ́ọ̀lù pápá bá sùn báyìí. bẹ́ẹ̀ni panumá bẹ jábọ̀ mi panumá bàbẹ̀ kí jábà fífọ́n panumá dín ní hadí. láàrin ẹ̀sán òwe fi tu ọ tọ́ bá dé o. ó tọ́ mi tọ́ bá dé. ìrọ̀ lọ́ka. ilẹ̀ ìrọ̀ lọ́ka. ilẹ̀ sí olúwa. báwo ló ń ti rí. bàbá ọ̀hún ò dáa. kí ló dé. nǹkan ti ṣe. kí ló sọ ọ̀hún tọ̀hún lẹ̀. àwọn yòókù yìí ń kọ́. àwọn ẹ̀ṣọ́ ti sùn sójú ogun kódà jẹgànjẹgàngàn ti sùn. èmi ló ń wá ń wò. kí ló ń wò níwọ̀n tá a fọkàn balẹ̀ lé lórí. mo gbìyànjú ẹni orí yọdí lé ni o. n tó ń sọ yóò bá mu n tó bá wa sọ́ńbì ti fi alọ́kàn balẹ̀. ìwọ lọ sọ pé ààyè lọ́mọ mẹ́fọ̀n báyìí ọmọ mẹ́rin láàyè ọ sọ fún adé bíi pé ìwà àti kìnnìún gbó ẹjọ́ máa tayò ni ọkàn wa sì balẹ̀ pé ọ̀fọ̀ ọmú kìnnì olórí burúkú yìí kí wọ́n ní àbá. olódè ń ṣe ni bẹ́ẹ̀. lẹ́yìn ò lè mú mùsùn láàyè. wọ́n kàn bá kábíyèsí ẹ̀rù náà wò ó dùn mí o. kò rí bẹ́ẹ̀ bàbá. ó dùn mí o. ń ṣe ni mo tó fi kún bànújẹ́ mi. n tí mo fọkàn sí lára rẹ kọ́ ni mo bá. ebi wọn ló ṣèlérí nìyí. mo gbìyànjú. pé ọmọ fò ló furuufú. ọwọ́ àlọ́ wa ń sọ̀rọ̀ tí ọ̀dà lẹ́nu.
wọ́n ẹ máa lọ ẹ̀rí tọ́jú ara yín wà yìí tọ́jú ara yín. ẹ mú wọn lọ kẹ́ lọ fún mi jó gbogbo. ǹjọ́ sọ fún ẹ bí pé òun àti kìnìún làwọn ọjọ́ ta yìí. mo sọ fún yín irọ́ ní pa wo ìwọ wá lè pe tàlàbí mi. ẹ wo ti bà á lẹ́ẹ̀kẹ́jẹ́. kábíyèsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ti ń bá bọ̀ látẹ̀yìn ẹ̀mí àbàtà ní mọ́dọ̀ sàn ọlọ́ọ̀lọ́dẹ là ń jẹ bí bẹ́ẹ̀ bá kọ́ àbá tí ṣẹ́gun ogun tọ́gbẹ̀yìn wọ̀lú lábàádì. kábíyèsí kẹ́ ẹ pẹ́ fún wa àsìkò yín ò ní bàjẹ́ ọ̀rọ̀ gidi ni olóyè sọ olúgbọ̀n ò ṣe ju ohun tó lúdán ṣe tó lógbọ́n fi dẹbọra. bẹ́ẹ̀ni. àrẹ̀ṣà ọ̀dọ́ tó yìí wò tàrẹ̀ṣà fi dòòṣà. bẹ́ẹ̀ni. olódàn lọ́lá àwọn bàbá wa ò ní dàwátì. àṣẹ. gbogbo ẹ̀yin lè mú kí. kábíyèsí o. sórí ipa tó kó nù wá ọmọdé lọ́wọ́ sí àgbà lọ́wọ́ sí kódà àwọn irúnmọlẹ̀ pàápàá wọn lọ́wọ́ sí nídìí èyí mo fẹ́ fi àmì ìmoore hàn ohunkóhun àní ohunkóhun tó bá wù ẹ́ nínú ìlú wa yìí béèrè mo ṣetán láti fún. kábíyèsí o mo sún mọ́ba níwọ̀n ẹgbẹ̀ta mo jìnnà mọ́ba níwọ̀n ẹgbẹ̀fà ṣé bí ẹni bá rọ́bà fẹ́ lọ́ọ́ bá ń pa ẹ̀yin olóyè ẹ ṣeun a ní ṣubú dànù. àṣẹ. kí ni mo ṣe tó ń jọ yín lójú kí ni mo ṣe tẹ́nìkan ò tí ì ṣe rí bí ó tilẹ̀ jẹ́ wípé kò tí ì sí tí mo ṣe lójú tèmi síbẹ̀síbẹ̀ n ò ní kọ̀rọ̀ sí kábíyèsí lẹ́nu nítorí náà ohun tí mo wá fẹ́ tọkàn tara tí mo fẹ́ kí ìlú ṣe fún mi kì í ṣe ohun tó lágbára rárá mo fẹ́ kí ìlú fi mí jẹ oyè ọ̀túnba. bẹ́ẹ̀ ni o. níbi wọ́n ní bí ọba kan ò bá kú nǹkan yìí jẹ. àsìkò òwe ni mo ní mo fẹ́ jẹ ọ̀tún. ó ti o olódàn ọ̀túnba bíi bó oyè ọ̀túnba kì í ṣe oyè obìnrin ronú sóyè mìíràn ìlú ṣetán àti fún ọ. bó ti rí gan-an la ṣe pa wíwùn. kò sí oyè míì tó wù mí jẹ ju ọ̀túnba lọ àbí agídí ni. kì í ṣe tagídí bẹ́ẹ̀ sì ni kì í ṣe tìjà àbí. ní ìlú wa ní obìnrin kì í jẹ oyè ọ̀tún bẹ́ẹ̀ sì ni wọn kì í jẹ tòsí. àṣìpá gan-an obìnrin yẹn jẹ́ ń lu wa ní. bó ti rí gan-an la ṣe pa wíwùn. èmi kì í ṣe ọmọ ìlú yìí kò sì sí òfin ilẹ̀ yìí tí ó lè mú mi mo ní mo fẹ́ jẹ ọ̀tún tí ẹ bá sì ní dandan gẹ́gẹ́ bí òwe tí ọ̀tún pa ó ní bọ́ba kan ọba kú ọba kan ìjẹ èmi ṣetán láti rán ọ̀túnba lọ sí ọ̀run kí n sì joyè ọ̀túnba. kábíyèsí ẹ gbà mí mo ṣe bí ìbejì ni ẹ jẹ́ ìrójúra yìí ṣe bàbá ọmọ mi. kábíyèsí kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ olóòdàn ìyá ní sùúrù Yorùbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n ń pàmùkòrò pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n sì ní ìtàkùn tó so kọ́ni lọ́rùn ó ṣòro fàdá yanjú ṣe bí oyè kúnlẹ̀ rẹpẹtẹ ní oyè tó kù yìí ẹ mú kan kábíyèsí ṣetán àti gbogbo òlu láti fi jẹ àbí. irọ́ o mo ní mo fẹ́ jẹ ọ̀tún kò sí oyè míì tó wù mí jẹ ju ọ̀túnba. bá ṣe pé bí èrò rẹ nu alájàpá ó pèrò àtìlà orí olóko ò ní jẹ èèwọ̀ ò ní jí ọ̀túnba yìí. kábíyèsí lọ́mọ ní bèrè. ò ní jí ọ̀túnba yìí ẹ wo kábíyèsí ò ní jí ọ̀túnba yìí. ó tó gbogbo ẹ̀yin ìlú kábíyèsí ẹ̀yin ìjòyè kábíyèsí ẹ máa darí lọlé olóòdàn máa darí lọlé tó bá dijọ́ márùn-ún òní wọ́n ránṣẹ́ sí ọ. wọ́n sọ fún ọ. kábíyèsí ó kó lẹ́nu kábíyèsí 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 kó lẹ́nu kábíyèsí kábíyèsí kábíyèsí. lọ́rùn rẹ̀ kẹ́ ẹ̀ tí sínú túbú. kábíyèsí wọ́n sọ fún ọ. ẹ dákun ẹ bá mi tú ọkọ mi sílẹ̀ níbi tí ẹ so mọ́ ẹ dákun. ọkọ rí ò sínú àtìmọ́lé mo lọ́kọ rẹ̀ ń bá mi ṣe iṣẹ́ kan pàtàkì lọ́wọ́ ni.
ìwọ ni bó bá tó àsìkò Fálàyí kò lóun padà sílé mọ́. ìyá bẹ́ẹ̀ tí ẹ̀rù tèmi ẹ̀rù tìkúnlẹ̀ abiyamọ ẹ dákun. mo lọ́kọ̀ rí òsì inú àtìmọ́lé mo ló ń bá mi ṣe iṣẹ́ kan pàtàkì lọ́wọ́ labalábá rẹ̀ ti ládòdó èèrà rẹ̀ ti fẹnu bóyin Fálàyí ò tí ì ṣetán àti padà sílé o ń gbọ́ Fálàyí. mo ti ń pè mí ni mò ń dáhùn ni. ìyàwó rẹ̀ ló lòun fẹ́ mú ọ o. lọ síbo n ò ṣetán àti rebi kankan. ṣé pé inú yín dùn síbi tẹ́ ẹ wà yìí. mo ní wọn ṣetán àbọ̀ràn ni. ṣé pé àjọrò yín ni Fálàyí. wàlẹ̀. oòrùn alẹ́ kọ́ tọ̀sán ni dákun bára dàda bí ti ń ṣe ọ́ sọ̀hún ó jàre. Fálàyí. ìyá ẹ̀ẹ́dẹ̀ ló ti kúnlẹ̀ abiyamọ ẹ̀kúnlẹ̀ abiyamọ àdá. kúnlẹ̀ abiyamọ àdá. ọmọdé orí mú mi. mi ò mọ̀ pa ẹ̀. ṣé o ti jẹ́wọ́. kò ì jẹ́wọ́. mi ò mọ̀ pa ẹ̀ mi bá ti jẹ́wọ́. Tàlàbí wá jẹ́ ń béèrè lọ́wọ́ rẹ̀ níbo ni Igba Oyin wà. mi ò mọ̀ ibi tó wà o. Tàlàbí mi ò mọ̀ pa ẹ̀. níbo ni Igba Oyin wà. mi ò mọ̀ pa mi ò mọ̀ ọ̀yá jẹ́wọ́ mi ò mọ̀ pa ẹ̀. kábíyèsí o bàbá ẹ máa wọlé kábíyèsí o ẹ ǹlẹ́ o kábíyèsí o ẹ máa wọlé o láti bó o. ẹ ṣeun ẹ máa wọlé. Àwo ni mí Fágbèmí lórúkọ mi. ẹ jókòó ẹ ṣeun. láti bó. Fágbèmí lórúkọ mi babaláwo sì ni mí. mò ń ṣiṣẹ́ Ifá káàkiri gbogbo ìlú ni Ifá sì yapa kàn lùi ni mo ṣe ní kí n wá jíṣẹ́ Ifá fún yín. kí ni Ifá wí. Ògún dátẹ̀tú àlà ni Ifá tó yá sí yín. ó ní ògèrèrè àwo epo dífá fún epo epo ń lọ rè é gbàjá ọ̀nà. ọ̀gẹ̀rẹ̀rẹ̀ àwo ẹ̀wù dífá fún ẹ̀wù ẹ̀wù ń lọ rè é gbàjá ọ̀run. adífá fún ẹni dúdú tí ń lọ rè é sáwó ẹni pupa. ó ní orí yéye ní mògún o. ìpín àìsẹ̀ lọ́pọ̀. háwù bàbá àwọn tí wọn ń dàlú ìlú tí wọn ń bàlú ìjẹ inú ìlú yìí ni wọn wà ọmọ ìlú yìí sì ni wọn. Ifá ó sì mú wọn. ṣùgbọ́n ẹni tí ó yọ̀lú yìí nínú gbogbo ìgbèkùn tó wà onítọ̀hún ń bẹ ní àhámọ́ o ẹ ti lọ fi sínú túbú. ẹni tí ó gba ìlú yìí là ó ń bẹ nínú túbú. ẹ̀yin awo kí ni wọ́n wàá ṣe tó lóore mi ò fi ní gbẹ̀ẹ́kùlé lọ. ẹbọ lẹ́sìn ọ̀kàkà ẹbọ tí kagún láyà ẹ̀wọ̀ ẹ̀kọ àkà èkú ẹja àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́nu jẹ ńlá fi ṣètùtù tá a lọ rèé gbé sóríta. ìgbà náà ni olóore yín ò ní gbẹ̀ẹ́kùlé lọ. Ifá ń lọ ilé adó. o ṣeun ẹ káàbọ̀. ọ̀run mi là ń lọ òde ọ̀wọ̀. àbọrúbọ yìnbọn ṣiṣẹ́ o. ẹ káàbọ̀. ogbó atọ́ rẹ ọba. ẹ ǹlẹ́ o. mo dá fákalẹ̀ àpòmìnìjẹkùn méjàkùn sẹ́ẹ̀rí pé ti fàṣẹ. bẹ́ẹ̀ni ẹ káàbọ̀. bẹ́ẹ̀ni ẹ káàbọ̀ ẹ rọra o ẹ ǹlẹ́ o.
olóyè àbọ̀ ọ̀gbọ́n tí fáwí ni. ọlẹ́ni tí ó gba ìlú yìí là ó ní ń bẹ nínú ìgbèkùn ọlá àti tì mọ́lé. kì í ṣe lẹ́yìn òní ń sọ ẹ̀gbọ́n tí Ifá kọ́kọ́ sọ ni Ifá ní àwọn tí ń dàlú ìrú aráàlú yìí náà ni ìtumọ̀ rẹ̀ ni pé Tàlàbí ọmọ ìlú yìí ni òun àtẹ̀gbọ́n rẹ̀ ní pàdé àpò pọ̀ tí ń dàlú rú ìtìfá ń sọnù. ó kù làákàyè bí rúri ọba sí ní nǹkan èmi ti fẹ́ wí pé kí wọ́n rèé sí ilẹ̀ bóyá ní ọgbà wá pò nù wàhálà wọn wọ̀nyí. Ifá tó wá sọ pé òun náà parapọ̀ tí wọ́n fi bàlújẹ́ ńkọ́. kọ́ máa gbé bẹ́ẹ̀ ntójú ẹ̀ bá sì gbogbo ẹ̀ ń bá sórí gbogbo ẹni tó bá ti lọ́wọ́ sí pé kílù yìí ó bàjẹ́ tí wọ́n náà ó bàjẹ́ ni. àbọ̀ ọ̀gbọ́ n ò ní fojú rewé nìkan o. ẹ má fi wò. ìbídùn bàbá sálàáfíà ni. àlàáfíà kọ́ o. kí ló dé tọ́ ọ lọ sọ́hùn. mo lọ o Fálàyé fà akẹ́kọ̀ọ́ rí ó lóun ò wálé mọ́ o. ó lóun ò wálé mọ́. Fálàyé ò wálé. lọ fọkàn rẹ balẹ̀ ìwọ ọmọ relé Fálàyé ọkọ rẹ ò wálé. rábọ̀nbọ̀n àti labalábá wọn èyí dágbére ìlú kan tó fìlú lẹ̀. yóò wálé eré tètè ń tekú agége ìràwé kan ò ní dájọ́ ọlẹ̀ kó sùnà láéláé. ọgbọ́n mọ̀ relé. ọbẹ̀ ìdàrú mi o. èmi ní òkùnkùn mẹ́tí ó máa dúró tábà oògùn. ọkọ rẹ̀ ó wálé lọ́wọ́ fá olókun asọ̀rọ̀ dayọ̀ ẹlẹ́rìí ìpín àtórí ẹni sun ẹ̀ ṣe. sí o. kí mo wá débi ìyàwó àtọmọ mi ń kọ́ bíbí sílẹ̀ òjò rẹ̀. ẹ wọ̀rọ̀ rin ẹ̀sà ìwọ́ gbogbo wọn mọ́lẹ̀ ẹ wọ̀rọ̀ rin ọ̀nà rèé. ẹ máa lọ kò séwu fún yín ìdá ìdábára ọ̀dà yìí jágbẹ̀dù. onínú ire oníkú sípò ìgbàrú. bàbá ni bàbá ń jẹ́ kò já sórun àsundànù o. ìbídùn sílẹ̀kùn èmi Fálàyé sílẹ̀kùn ogun lè mí bọ̀ ogun lè mí bọ̀. ogun lé mi bọ̀ gbogbo tí n bá ṣe pàtàkì nínú ọ̀rọ̀ wa dákun kó jáde lálẹ́ là fílù ilẹ̀ lórí kẹ́kẹ́kẹ́kẹ́ omi ò fún bẹ́ẹ̀. ìbí báwo wá ni. gbogbo dákun bẹ́ẹ̀ àsìkò jáfa lè wùdù ìṣó. ẹ ǹlẹ́ o níbo lẹ ń lọ níbo lẹ ti ń bọ̀ lóru ọ̀gànjọ́. èèyàn bí ẹranko kan ní ilé wa. èèyàn bí ẹranko. bẹ́ẹ̀ ni kì í ṣe ẹranko tó lọ ń dá àmọ́ èèyàn tó sọ́ra rẹ̀ dẹ́ranko ló lé akún mi tán ti bí wa.
obìnrin burúkú kan báyìí ni ọmọ ìlú olóde òkúta ní àhín ni. ọmọ ìlú olóde òkúta ní ìní. bẹ́ẹ̀ni. ṣé èyí ṣe olóòdán ni. ẹ̀yin náà ti gbọ́ ròyìn rẹ̀ olórí burúkú rẹ̀ ní gbogbo olúwa lógbólógbó kódà ká dá fún bàbá ńlá bàbá rẹ̀. ẹ mọ̀ ò lè ṣépè mọ́ bọ́rọ̀ bá ti dojúrú báyìí Ifá làábi. ǹjẹ́ ẹ mọ ibi tá a gbé lè rí awo tó gbọ́fá tó sì gbóògùn. àwo tó gbọ́fá tó gbóògùn. Fàṣàkin aṣàwò mọ́tẹ̀ ń bẹ nílùú Ẹlẹ́yọ̀. Fàṣàkin. bẹ́ẹ̀ni. Fàṣàkin. ẹ wàá jájọ dọ́dọ̀ Fàṣàkin ọ̀hún. èmi ò múra àti padà sílé o àyàfi tí ogun olódán bá relẹ̀ kódà bókọ̀ tí ò lọlẹ̀ èmi àmọ́ gbẹ̀yìn odi. arákùnrin sùúrù lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ Ìgbà ọmọ inú odi ò gbọ́dọ̀ kú sẹ́yìn odi ó ti di dandan pé ká wá a lọ bọ́rọ̀ bá ti dojúrú báyìí ọgbọ́n là á dá sí ẹ̀já àjọ débẹ̀. ẹja lọ elédùn ọkọ àmọ ṣe. yóò ṣe. ẹ lé bàbá Fàṣàkin bàbá Fàṣàkin. bàbá ebi ìbídùn ni. ìbídùn kan yìí. èmi ni bàbá. ọkọ rẹ dànù àwọn méjèèjì yìí. ọkọ mi ni. èmi ni bàbá. bẹ́ẹ̀ ni bàbá. ó ṣe wá jáàjì báyìí lẹ́yìn rẹ̀. ẹbí àwa náà kọ bàbá ogun olódò nílé akiri kódà a lè délé wa mọ́ làṣẹ á ní ká farapamọ́ sọ́dọ̀ yín ní àyìn. tóbìnrin mọ̀ tiẹ̀ wá kó tó ló dán kan yìí náà ṣá ọwọ́ àparọ́ ni fani ó lékè ṣe wá rí ilẹ̀ sùn ẹ wọlé kẹ wá sùn ẹ ṣe bá kẹ wá rẹ tó bá dọ̀la tá a rójú ara wa a mọ̀ yanjú ìwé ẹ ṣe bá. tó Ifá Olófin àti kí mo jí mo kí ọ àtòrí ẹ ní ìfún ọ̀sẹ̀ ọ̀dọ̀wọ́ rẹ. Bàbá ń lé. mi ò bẹni kankan lé o ó dàbẹ ni pé Fálàyí àtaya àtọmọ wọn ti sá jáde lọ lóru àwọn ará àdúgbò ní wọn ò jírí wọn láàárọ̀ yìí. a jẹ́ pé Fálàyí ti sá jáde lóru àtọmọ àtaya nù. àgbà tó wà nílẹ̀ yìí ìbẹ̀rù ni wọ́n fi ń ní. Fálàyí lọ ó dà gúnugún ìrójú àti fámẹ́ ẹ̀ lórí àkàlàmọ̀gbò kí rójú àti kúnmẹ́ ẹ̀ ló sùn àìrójú àìráàyè kì í jẹ́ kẹ́dùn ó lè sòkú ìyá rẹ̀ Fálàyí ibikíbi tó o bá wà ká ìrójú àìráàyè kọ́ lọ mọ́ bọ́. àṣẹ ìyá. ẹ má lọ ẹ má gbé ọlọ́mọ ó fọmọ rẹ̀ létí o. alágbára. àyàfi kẹ́mi àti Fálàyí ká má pàdé láyé mọ́. àgbà tó wà ní. Fàṣàkin ẹ ṣeun ẹ kú àlejò wa ó nídìí tẹ́ ẹ fi rí mi lẹ́yìn àwọn Fálàyí mò ń fẹ́ ìrànlọ́wọ́ yín ni láti dojú ìjà kọ aninilára tá a sì wí ìlú mọ̀ọ́ká ni kò lè jẹ́ àjèjì sẹ́yìn náà ó ń mi gbogbo ìlú lògbòlògbòlògbò ni ṣùgbọ́n ìtàkùn tó so àgbè rẹ̀ ló ṣe légédé tèmi ọmọ bàbá kan ni a. ta ló ń tàn wọ́n. olódàn ni olódàn ni kódà ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ ni mò ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí òun ló lé mi dé yìí bàbá
lórí wàhálà olóòdàn lọ́mọ kan ṣoṣo tí mo bí kúlé. kí ló wá fẹ́ kí n ṣe fún ọ ní ìsìn. mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ ni. kí n ràn ọ́ lọ́wọ́. bẹ́ẹ̀ni. kí n kógi kókù mọ́ kí n káwọn orúmọlẹ̀ dání kí n wá lọ bá ọ jagun náà ni. bẹ́ẹ̀ kọ́ bàbá mo fẹ́ kẹ́ ẹ dira fún mi. ó wù mí kí n mú olóòdàn láàyè dé ìlú olóde òkúta kó lọ rè jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. agbára ìlú tí sì ń bẹ lọ́wọ́ rẹ̀ ó wù mí kí n rí gbà padà. olóòdàn obìnrin bí ọkùnrin mọ̀ nìyí. lóòótọ́ èsúrú rẹ̀ ti ń ṣàṣejù tó ti yẹ ọ́ tẹ́ lọ́wọ́ oníyan ti pẹ́. àmọ́ ìdí ni pé ológbò rẹ̀ ti ń ṣọdẹ ó ti ṣọdẹ títí kè ṣọdẹ dọ́dọ̀ ògìdán tèmi ìní ò jẹ́ kí n mọ tí mo lè ṣe. ọ̀hún bàbá ẹni ẹja jọ pawọ́pọ̀ kákájáde gbòdúgbì lẹ́yìn kó tó rójú ráàyè bọ́mọ ẹni sán bàbá. àbí. ọ̀rọ̀ ló wí ń fàlàyé ọ̀rọ̀ ló sọ bàbá òkèèrè lójú jíjìn tí mẹ́kún rẹ̀ sùn wá. ọ̀dà mo gbọ́ ń tẹ́ wí n ó sì ṣe ń tẹ́ ẹ fẹ́ àwọn orúmọlẹ̀ ó tì í lẹ́yìn ògùn lákàyé ọ̀sẹ̀ mọ́lẹ̀ ò lómi ilé fẹ̀jẹ̀wẹ̀ lásán lẹ́fí mọ̀kímọ̀ búra wọn ó tì í lẹ́yìn Ọbàtálá Ọbàtásà ọba takuntakun tí ń bẹ lóde ìrànjẹ wọn ó tì í lẹ́yìn Ṣàngó Olúkòso rẹ̀ kújayé o àkàtà yẹ́rìyẹ́rì iná lójú iná lẹ́nu ọkọ̀ ya dọ́wọ́ yín wọn ó tì í lẹ́yìn ṣe é wá rí ìdí agbára olóòdà bí ń tẹ́ báyìí bẹ́tẹ̀ ni bọ́. mi ò ní fọwọ́ sí júwe ilé bàbá mi. sẹ́rí ẹ̀rí àríwá bẹ́yì bá ti kàn án là títàn débà. ẹ wá lọ wá ìgbín ńlá kọ̀ apinnu ìdí agbára rẹ̀ nù. ìgbín ńlá kọ̀ apinnu tá a bá ti rí yún ìdí agbára rẹ̀ nù. gbáyé. dangaran. ṣé o ti gbọ́. pé kí ni. pálí òní náà lọ kó n ti bímọlé. bó bá ṣe pé èèyàn ni mo ti gbọ́ kódà fàlàyé iṣẹ́ kó lọ́dọ̀ mi ní ìsìn ni èmi náà sì ti gbáradì kódà ojú ti ń kan mi bíi pé kásìkò ọ̀hún ti tó ní torí pé mi náà fẹ́ pitú méje tọ́dẹ̀ ń panu gbóǹbẹ̀ ọ̀hún. sọ wá rí ìjà ọ̀hún ò ní ṣe ìròyìn o yóò le koko bí ojú ẹja ni. yóò le o ẹ ń bá láyà ni ó ká lọ torí olóòdàn kì í ṣẹran rírọ̀. bẹ́ẹ̀ni jẹ mọdé yìí. olóòdàn ìṣẹran rírọ̀. bẹ́ẹ̀ni. ìtú ọwọ́ àwọn dòǹgárì rẹ̀ gan rè ẹgbàá gbòje ni. bẹ́ẹ̀ni. wá wo èmi ìtú tí wọ́n pa àfàmọ́ kó mọ̀ lè mẹ́rìnlá torí tó ọwọ́ àwọn dòǹgó gáfí òkú pamọ́ àmọ̀ ríra. kò burú o. má gbàgbé o. má pẹ́ o. má gbàgbé o. ọ ṣeun ẹ̀yìn ọtí ń jẹ ìwọ́dà wọ́n sì ń jẹ. lọ́ọ́ lè kó àwọn ẹ̀gẹ́ tó wà nù ṣáká nǹkan kó o kọ́ sí mọ́bẹ̀ dání tọ́sí àná.
oyin dà orí ara rẹ ló fi gbé dáàbò. níṣó ṣó níṣó. níṣó níṣó ó yá ilé yá. kábíyèsí o kábíyèsí gbogbo ẹ̀yin ìlú mòye mo kí yín o. ẹ mọ̀jọ́ yà yín lẹ́nu bẹ́ẹ̀ ṣe rí mi nígbà tí elédùà tó ṣetán láti ran ìlú yìí lọ ló gbé olùrànlọ́wọ́ dìde tó yọ mí nínú túbú mo sì á rí i pé gbígbà Oyin ò bá wọ ìlú yìí ìlú ò lè tùbà kò lè túṣẹ́ nínú làálàá nínú akitiyan nínú làásìgbò pẹ̀lú àtìlẹ́yìn àwọn èèyàn bí ẹnì kejì mi a gbé Igba Oyin padà wá o ó wá jẹun tó dùn mí lọ́jọ́ òní ó jẹun tó ṣe mí ní àárẹ̀ ọkàn wípé irú olóòdàn tó jẹ́ pé ìtàkùn tó sọ àgbè rẹ̀ ló sọ elégédé tèmi ló tún ba ìlú yìí jẹ́ ṣùgbọ́n ẹja dúpẹ́ lọ́wọ́ Elédùà èmi náà tá a jọ jẹ́ ọmọ bàbá kan ni mo tún gbìyànjú láti gbé Igba Oyin wọ ìlú yìí padà wá kábíyèsí Igba Oyin tí gbogbo wa ń retí rẹ̀ rèé. adúpẹ́ kárí náà. kábíyèsí o kábíyèsí o Igba Oyin rèé o ṣeun yóò dáa fún ọ. àṣẹ kábíyèsí àṣẹ. bó o ní Igba Oyin ṣe dọ́wọ́ olóòdà gan. ń gbọ́ wọ́n ní bó o ní Igba Oyin ṣe dá ọ̀rẹ́. kábíyèsí o nígbà tí ara bàbá mi ò yá láìsàn náà tó lè lójú. ìwọ lọ wíwí ọgbọ́n wá láì fohùn sẹ́nìkan kan kódà má fohùn sẹ́mi gan gbogbo tí n bá sì ń sọ mọ́ fohùn títí n fi gbé nǹkan náà lé ọ lọ́wọ́ sọ wá rí gbogbo tí wọ́n ń bọ́ ọ sọ yìí jẹ́ kó mọ láàrin èmi rẹ o má finú hàn ẹ̀gbọ́n rẹ má finú hàn torí pé olóró nú bí àgbọn wọ́n sì ní kànú bí ìdèjò. bàbá mi gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí ẹ̀rù ń bà mí. Àlàbí má jẹ́rù gbà ọ́ tinú tẹ̀yìn léwìrí fi fẹ́ náà ọmọ ará yóò mọ nífẹ̀ẹ́ rẹ gbogbo ara lọmọ ará yóò mọ fi nífẹ̀ẹ́ rẹ òtẹ ní lérí ilé ìkéèké ní lékè ẹrù ọmọ lékè àwọn ọ̀tá rẹ ní iṣẹ́.
ọmọ pàpà lágí ọmọ pàpà lápẹ́ ọjà kan lọ́bọ̀ òjò tìró tìró ọpọlọ o ẹni láàárẹ̀ o ẹyẹ mi kẹ́kọ̀ọ́ wẹ̀ ẹyẹ ẹni láàárẹ̀ o ẹyẹ mi kẹ́kọ̀ọ́ wẹ̀ ẹyẹ bàbá tó bímọ méjì ẹyẹ mi kẹ́kọ̀ọ́ wẹ̀ ọ̀kan burú ọ̀kan ṣọmọ ẹyẹ mi kẹ́kọ̀ọ́ wẹ̀ èyí burú mà pa bàbá ẹyẹ mi kẹ́kọ̀ọ́ gúlegúle kọ́rọ̀ jù ọ̀ràn bàbá rẹ̀ o gúlegúle kọ́rọ̀ jù Àlàbí ọ̀ràn bàbá ibi à ń lọ ládé yìí o sọ́ọ̀rí agbára yìí kò ṣeé fi jáfara tìtorí pé tí agbára yìí ò bá sí láàrin ìlú àlàáfíà ìbàlẹ̀ ọkàn àti ààbò kò sí nílùú nìyẹn torí pé kíni ọdún orò ṣe pàtàkì láìsí sí agbára yìí ọdún orò ò ṣeé ṣe o torí ó di dandan ká rí inú rere àwọn ìmọ̀lẹ̀ àti òrìṣà ìlú olóde òkúta. Àlàbí agbára ló gbà yẹn o látòní lọ ó ti dèèyàn pàtàkì láàrin ìlú ó sì gbọ́dọ̀ ṣe bí ọkùnrin torí gbogbo ọmọ ìlú ní ó máa buyì fún ní ó sì máa gbé ọ níyì Àlàbí akérèjayé àárín hòhò wọjà ọmọ tuntun abẹ̀jẹ̀ lójú Àlàbí o ọ máa níyì títí ìgbẹ̀yìn ayé rẹ ni iyì ó máa bọ́ ọ ní wákàtí wákàtí ọ máa níyì káàkiri láàrin àwọn olóyè àti àwọn ọba ìlú. Sọ wá rí ẹ̀gbọ́n rẹ Olóòdàn Olóòdàn lákìrìbòtòkì lójú awẹ́ ẹ̀là lẹ̀kẹ̀kì lójú àtòkùnbọ̀ pípọ́n pípọ́n ń tepo pupa àyọ́kànlẹ̀ ń ti bàtà ẹsẹ̀. Olórí burúkú ni ọ. Ìwọ lọ́kọ́ ọba rẹ. Bàbá o. Kábíyèsí o. Ẹ̀yin ni ẹ mú dá o. Kábíyèsí o. Ìwọ lórí lẹ́yìn ọ̀pá àyàn. Ìwọ gbọ́ pé omi pààyàn ń lu ìrí. Ìkà ni ọ́. Ìkà ni ọ́. Ojú tì ọ́ báyìí. Wọ́n sọ pé ń bọ̀ fàǹkìkì ọwọ́ tì ọ́ báyìí. Àṣírí ẹ̀ tú báyìí. Kábíyèsí o. Kábíyèsí o.
ìkà olóòdàn kí ló fẹ́ kí ìlú ó ṣe fún ọ gan. ẹ tún béèrè ni. kábíyèsí ẹ dákun ẹ dábọ̀ gbogbo ẹjọ́ mi ẹ jọ̀ọ́ fi orí jì mí ẹ jẹ́ ro ti ìkúnlẹ̀ abiyamọ ẹrù mọ́ mi. bẹ́ẹ̀ni sẹ́wọ̀n ìwọ ro ìkúnlẹ̀ abiyamọ mọ́ ẹlẹ́mọ nígbà tó fi yà jẹ́ wá bẹ́ẹ̀ ní máa pa wá olórí burúkú ká dáa fún ọ. olóòdàn sọ ọmọ pé mo wí fún ọ mo lélẹ́dùmarè ò bímọ àmọ́ bẹ̀sán ẹ̀san rèé o ẹ̀san lọ́padà dé yìí o. kábíyèsí ẹ̀yin ló ń gárí dà. ẹ mú arábìnrin kẹ́ ẹ lọ fi bọ̀gún. kábíyèsí o kábíyèsí o. tí ń jẹjẹ sọ̀rọ̀ ọmọ olú omi tí ń jẹjẹ sọ̀rọ̀ ọmọ olú odò tí ń fèrè wẹ̀ ọmọ olú ayé o bàbá yín lára rárá tó dẹrù bí yín mẹ́fà lọ́jọ́ o. ẹ̀yin ìlú mòye. kábíyèsí o kábíyèsí. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. pàápàá jùlọ Fálàyí tó jẹ́ ọ̀rẹ́ Tàlàbí yìí ó ṣeun ojú òní tì ọ́ òní tẹ́ òní tí Fálàyí ó kọ̀ rí òsì ní parẹ́ nù tàn lù láéláé ó ṣeun mo dúpẹ́ ẹ̀yin ìlú mòye Igba Oyin tí ò sí ìlú yìí látijọ́ ẹ̀ tí ń dààmú gbogbo wa rèé Elédùà ṣe é ayé yín ò lóyin ayé yín ò níyọ̀ àwọn ọ̀rúnmọ̀lẹ̀ ò ní bínú sí àwọn ẹ máa jó ẹ máa yọ̀.